Edo akone je ini ovu rubu me worita rubu kwe do kiri no na bulakata panu na ye omotugbe ono ye omotugbe ma boyo fu ini no motugbe yen ni me vulo ru achana na vete fami mo abikata kwe do kiri no na mo na boru ma be boyo ke me ru ma be obune na kiri die bunu di koko ko bo hiolo omotugbe oyo motera me ne o poro mi rodio no mi be ne ye ro sha na o papo ran ere obedi ogbe banejo mi ri pe godore bi ebe bi o di ri mi ri o na ye se ne omotugbe ọmọ tó gbẹ kò dé dọ̀rọ̀ rà ọmọ tó gbẹ kí dé ó tánà tó bọ̀ mùdìàbíọ̀ tánà mùdìàbíọ̀ ní ó gbẹ ọ̀yàn sàrọ̀ sẹ́ràn yẹn nù rẹ̀ ọ̀yàn gòdò rọ̀ sẹ́ràn yẹn bọ́rin ọmọ tẹ̀tẹ̀ dìbì nù rọ̀ mi rè yẹ rọ́ṣà yẹn kó wúru kó rí mi rè rí kìdí ẹni mi kò àdé gòdò ọ̀sẹ̀ mẹ́ ọ̀yìn náà kọ́yìn sí ní ọmọ tó gbẹ ọ̀dọ́ yẹn náà wọ́n gìbì ẹ̀dá ọmọ tẹ̀ náà kọ́ ni yẹn dàn kó gbogbo inú tàn ẹ́dí wàtánà ayé iná ọmọ tó gbọ́ wúrà rò bí àròkọ́ yẹn wọn ó wó bi ọ̀nì yẹn dàn ọmọ tó gbẹ dọ́yẹn fana ẹjọ́ ọ̀dẹ́ tí wọ́n mùdìàbíọ̀ ìfòrò ke ọmọ tó gbẹ ogene sajogbe ọmọ tó gbẹ sajogbe kide soro egodoro seran yin osomo asaro osomo diare yere godoro osomo borin tomo te tomo share oyinworo yeke bobo ọmọ share mebo gbe ko roboji wo briso yere wo ngode komo ne adogbeji ọmọ share oyin se ne adogbeji yeke bobo o ro wi share eji bi ọmọ te oro bi ọmọ te oyin ọmọ share to yan fa buru ka wọ́tọ̀ ìnànú rẹ̀ náà ọmọ tẹ̀lé ó pọ̀ ràn mí ọdẹ di ràn mí bẹ́ẹ̀ ràn mí nàbí fún ma ó kọ́ òjàre àpọ̀ ọdẹ jẹ́nu ràn mí rẹ̀ ó sì kìdé gòdò sẹ́nà yìí ó sì kìdé gòdò sẹ́nà kìdé sọ̀rọ̀ ọdẹ gòdò sẹ́nà yìí ó sàdé gòdò sẹ́nà yìí kí ẹ̀yin ọ̀vọ̀ èvò vi mẹ́sẹ̀ èvò adémọ̀rẹ́mọ̀rẹ́ èvò rò bọ̀nà tánẹ̀ ọmọ tẹ̀jọ́ yìí ló pọ̀ ràn mí ọdẹ di ràn mí bẹ́ẹ̀ ó di rí mi rẹ̀ kékèké àná wàsá kẹ́ ọdí à bùn ó tó bọ̀ rí ibi ẹ̀fẹ́ gòdò àná ọdí tí yìí kìdé sọ̀rọ̀ urulugware megonopo ma ovore onyo ma yura ruwe bo jojo wo vonye mose wo vonye ini ovu ode be dano na bo ko tore obo odi ririri o sare je ogbero seran abo jeti orwo e bono orwe ko be dano mo telo pon mi odi bromare re mri ko royin ode dia wiki ra ko yin wo se na moto gbe ejo ode yin se na moto gbe yo ko rere o ko je ti rin o yin na yi se ne o moto gbe ke awoto na nure na to fabricata ne e vururo bo na mre bugeta ne o share va ye de romo aide di romo na be o sha na di papon yin ayi na de be di romo na be odiwu kiti voko ye showi yo ti voko ye showi yo e godo ro sero mote na moto urobo de mi bo we na e godo ro soro mote na sa onu poro na bo ye ki ngora bo ye shore yo ama di kwere fa e meta ero bubu ke gono e gono singo sigine e ma ni adigwu e de be de ni aiguru e gbore ni egbo shoni na kero seran yin oni na ibo seran igwa ni yin mamo ejo ama iro chen ibu robo omo teru robo omo wie e shomo wie asofa omo wie do omo teru robo omo wie do vien o vien ya meta no di pon me ane ogure agwa egbosi obo no ko shan iran yin mo teru robo de chon yin igmopo egudo ro so nure na eti onye showi abo jeti ọ̀rọ̀ ẹ̀gbọ́n ọ̀rọ̀ obedi okoro ka ko baro re agware tonyin oni we papọ̀ ran ya ogore papọ̀ ran ni wa ni ki se kero se won ki se ko se won do se won dere ku sa imo se won blue na give fiane ama ise obo no ko we na won fe bi ran du won wa okay wo fe de ran won na de be de na wa ogure odigwu imo ran ki mopo igodo so nu na ke show your boy ina mi vo ina mu dia wi yo o se so ran yin won re mo aye tonyin e ka o ya sa onu ai nu re eti ne godo oni ama nu re koke ka ekpo obona ye gudoro ni amani ebe ri ve wowo obokwe de vo bore ebe rose ebe roni abo yiti orwe gbana orwe ka wote na nuwe na remre bugeta ne okibugu na de beja ne omo to gbe onu ro mere ofi moran edi bi ogbe ko omo to gbe che na fi moran ki wo gbe na gbane mete gbe vu gbane oran eje gogan uwe moran ko iji wo sayon yin dana wo no gbere ume mono gbere umne bono mi na reje gwane yere ti kan yedere gwane odo ye ko to re vure godo ne wo fi mo ke ka she ko wa tari ejo kidi mo yina ede mo le godo ina o ba sare wi awi e je fi o to kana bono ko wo mo mo to ye je meta ne e ri ogbe voni e be ri ogbe ke wo se na e wuro ke mo ni na ni maybe make sa gre mo na bo re ko ma mi bi pe be o se me obo yi ko yon vibe yin ni ko bo ade do odi ke godo lo se oni we na ke wo ka she ke wo ka bu mo bo we yo ko ke sin ori yo we nu ke nu wo we gba oyan re cho oye mo eni yo jema we bi o to ye wo bo carry ye be nma mo yan wo pa oyin we na oni we sa de ti ikede godo o sen ye ke wo o de godo o sen we ti de godo o sen wo ba sare bi o wa bi ba fo je ti
Oro we bona oro we. Kodi be jane aka oni na sa no yo ma ona sa won ona obru we ya woke wo ade obru we te we wese wo koni na yere ya sa chen ye ebru wo koni na kede omo igodo na e mo chen ye e sa bon oro to ni ran oyin tai e je fi to koroko avo je ti oro we bona oro we won ni o papata yeru ayo ko we ni ko pa te godo pa gba ji jowo re yere ni ta